tí a gbọ́dọ̀ fojú di erin tẹ́ ń wò yẹn ó jẹ́ ẹranko tí ò ṣe fi ṣeré. Erin tẹ́ ń wò yẹn ó jẹ́ ẹranko tí àwọn ọdẹ máa ń sábà sá fún. Tí èèyàn bá rí ìbọn tó lè pa erin ò ṣe fojú di o. Erin lákàtàkàbú. Tọrọ kìnìún lẹ́jọ́ ni. Ṣé wọ́n ti ṣe ègbò? Erin ńlá. Erin ńlá. Erin. Kí lè rin? Ẹ̀rọ àpò erin ńlá erin lákàtàkù kí lè rin? Erin ní kí ni? Kí lè rin? Tó lẹ́sẹ̀, tó ní mú, tó kọ́ tí ká ṣe nìyẹn. Bọ́ọ̀ ló ṣe rí? Ó ní etí pálapà. Ó ní ojú. Ẹ ṣeun. Bábú wọn ti rì. Wọ́n tẹ̀ ṣùgbọ́n ẹ sọ pé erin ẹ̀yípo erin lákàtàkù lójú kan. Erin wá jẹ́ kí ni òun tẹ́ pé erin ò ṣe é fojú jù. Ìbéèrè kìíní, Abdulhafiz Akitayo. Ìbéèrè kìíní. Hafiz máa bú béèrè kìíní, ó ti ti